wọ́n tó ti rí nǹkan ẹ̀kọ́ máa jẹ ẹ̀yẹ náà lọ ṣùgbọ́n àwọn tí ò tí ì rí náà bẹ́ẹ̀ ni àwọn rí ṣùgbọ́n this is an opportunity fún wa láti lead Southwest. Yes, yes. Ibo tí a fẹ́ lọ di nípa zonal congress is beyond zone. Torí pé Southwest la determine kí la ṣẹlẹ̀ ní 2023. Yes. Ẹni tí a fi síwájú gẹ́gẹ́ bí chairman wa. Agbára lọ. Mi ò rí pé a lè ní any other better candidate. Ẹ̀yọ́ tó sọ̀rọ̀! Yúṣọ́! Ó kájú ẹ̀. He is capable. Yes. Yes. Experienced. Yes. Dependable. Yes. Reliable and qualified. So, Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká lọ síbẹ̀.